iwo ati mi, emi ati won, a o jo wa pepe o. Olólùfẹ́ mi sún mọ́ mi kò gbọ́rọ̀ mi. Ó yá kọ́ ó ní àwa ó mò ń ṣèlérí. A máa bára wa kalẹ̀ olólùwà wí. A ó jọ wá pẹ́pẹ́ o, ìwọ àti mi. Olólùfẹ́ mi sún mọ́ mi má jìnà sí mi. Ará Ìsà fara fẹ́. Ara mi wa lọ́nà o, má jìnà sí mi. A ó jọ wá pẹ́pẹ́ o, pẹ́pẹ́ o, ìwọ àti mi. Ìwọ àti mi, èmi àti wọn, a ó jọ wá pẹ́pẹ́ o. Oríkẹrin ẹsẹ̀ kìíní, ó ní ẹni gbọ́rọ̀ sí àwọn òbí lẹ́nu, kẹ́ fíye sí torí kẹ́ lè bá yé. Fẹ̀tọ́lá, gbogbo nǹkan tí a ti ń bá ẹ sọ ní àtàárọ̀, kó lè bá àwúrò fún ẹ lọ́jọ́ ọ̀la. Fẹ̀tọ́lá, inú mi á dùn tó o bá lè pa ìbálẹ̀ rẹ mọ́ ṣíṣe títí dìgbà tó fi máa lọ sílé ọkọ. Bẹ́ẹ̀ àǹfààní tó wà ń bẹ pọ̀ o, ọkọ ẹ pàápàá a fi lè mọ̀ pé ilé rere òun ló ti jáde. Bẹ́ẹ̀ni. Yàtọ̀ fún yẹn, ìkìlọ̀ ni mo fẹ́ ṣe fún ẹ báyìí. Ìkìlọ̀ náà ni pé má ṣe bá ọkùnrin kankan ní àṣepọ̀ títí dìgbà tó máa fi lọ sí ilé ọkọ. Yálà ẹ ládéhùn pé ó fẹ́ fẹ́ délé mi tàbí ẹ fẹ́ jọ dá ọ̀rẹ́. Ẹṣẹ̀ ni o, láti sin lọ, ó sì yẹ ká máa pa òfin Ọlọ́run ká máa pa wọn. Òfin Ọlọ́run lòdì sí wípé ọkùnrin àti obìnrin kọjọ láṣepọ̀ wọn tó fẹ́ra wọn. Ẹṣẹ̀ ni ìṣó ni yá ẹlò. Àmì. Ó ní tẹ̀wọ́ ẹlẹ́ṣẹ̀. Àmì. Lórúkọ Jésù Kristu ló wá. Àmì. Aleluya. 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 Iye. Kò fọ́lọ́dúnrún. Fẹ̀tọ́lọ́kọ̀ mi. Sí àfikún nǹkan tí dáàdì ti ń bẹ sọ látàárọ̀, ìwé òwe yìí kan náà ló sọ wípé ẹni tó bá ń ṣe àgbèrè ó ń ṣe é fún ara tòun ti ká lára rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó tún wá sọ síwájú wípé tàbí àwa kò mọ̀ wípé ara wa ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ ti ń bẹ nínú yín tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run. Ìwé òwe yìí fi ń yé wa wípé àgọ́ ara wa yìí tẹ́ḿpìlì Ọlọ́run. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá ni. Torí náà kọ́ mi, jọ gbogbo tèmi àti bàbá ẹ̀ ti ń bẹ sọ látẹ̀yìnwá, fi sọ́wọ́ sí ẹ, má fi jẹun kó o mú lò lọ́jọ́ iwájú. Ṣọ́rẹ́ mi tó wò yìí títí tí mo fi fẹ́ bàbá ẹ̀ tí mo fi wọnú ilé ẹ̀ kí n mọ ọkùnrin kọ́kọ́ títí wá di ìsìn ní ọmọ ọkùnrin méjì. Jọ kọ́ mi bó ìbáwí àwọn òbí. Dádì mọ́mí, mo wá ń fi àsìkò yìí ṣe ìlérí fún yín pé gbogbo ọ̀rọ̀ tẹ bá mi sọ ni mo ti gbọ́ ní ọ̀dẹ̀ ní disappoint yín. Ìròyìn ayọ̀ tí òbí máa ń gbọ́ nípa ọmọ lè máa gbọ́ nípa mi ní orúkọ Jésù. Ó ṣe ọkọ mi wò ó ní agbára Ọlọ́run. Àgọ́ ara ti egungun ti ẹ Ọlọ́run máa yàn fún ẹ. Àmì. Ó ní gbégbé léèrè. Àmì. Ẹ dìjú ẹjẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Àmì. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù. Àmì. Àwọn ọmọ rẹ kò ní ìyá tó ń gba àdúrà. Officially, àwa láti wá waste time rárá.
ẹgbẹ́ àbọ̀ ẹ̀dá wa. Táà ẹ fún ayé wọlé lọ kẹ ẹ gbélé tó jẹ́ tọ́wa yẹn kẹ ẹ gbé jáde wa one time ní wá tán. Ọyẹ ọjọ́ orin tó wà lówó lè kò sówó ní lọ́dọ̀ wa. Àgbàlagbà ètò wọn kà wá. Àgbàlagbà parọ́ àbí ọkọ lè wá sí ìfọmọ sí ibi kó má jàgbé kó má parọ́ kó má ṣe pàṣẹ bá kó má jàgbé. Yẹ ọ́ sì sí àmú ẹ̀. Lórúkọ Jésù yóò sì sí àmú ẹ̀ sáà. To call the whole story short. Ẹ̀gbọ́n àti ìrọ̀lẹ́ aago mẹ́rin láti wà lágbègbè. 4 o'clock. Àtúnṣe yí wọlé mú ẹ́. Ní dédé aago mẹ́ta, mo kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Ògbà 1.5 million naira ní Heritage Bank. 1,000 naira denomination to be preserved. Ògbè sínú brief case tó jáde wọlé Toyota Camry American Spec. Àbàpàrọ̀ yìí. Ìbíkọ̀ ẹ̀sìnlẹ́wọ̀ ẹ̀sìnlẹ́wọ̀ ni. Àṣìlẹ́wọ̀. Ẹ̀sìnlẹ́wọ̀ ni o. Àwa àṣìlẹ́wọ̀ àṣìlọ́wọ̀. Ẹ̀dá àṣìlẹ́wọ̀. Aye, aye, oh, aye, aye.